Abọ́rú, abọyè, abọ́ṣíṣẹ. Ohun tá a fẹ́ ṣàlàyé fúnra wa lénìí ni ìtumọ̀ ìpèdè eríwo yà àti àyàgbó, àyàtọ̀, eríwo ọ̀sìn pé. Nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, ọ̀pọ̀ ìgbà ni a máa ń gbọ́ ìpèdè yìí, eríwo yà, tí wọ́n á pè ní ìgbà mẹ́ta, tí àwọn tó wà níbẹ̀ á dẹ̀ dáhùn pé àyàgbó, àyàtọ̀, eríwo ọ̀sìn pé. Eríwo yà yìí jẹ́ ìpèdè tó jẹ́ pé ìtumọ̀ rẹ̀ ó ti ń fẹ́ farasin, ọ̀pọ̀ èèyàn ní ìtumọ̀ rẹ̀ ò yé. Àkọ́kọ́, tí a bá wo eríwo yà, tí a bá wo ọ̀rọ̀ yìí, a rí i pé àwọn ohun tí a so pọ̀ ní erí àti wo. Tí a bá wá wọnú àwọn ẹ̀ka èdè kan ní Ọ̀yọ́, pàápàá ní agbègbè ọ̀nà Ìlọrin, a rí i pé erí ni wọ́n máa ń pè dípò orí. A sì rí i pé èyí ó jẹ́ pé àwọn agbègbè ibi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ní ẹ̀ka Ọ̀yọ́ ó sì fẹ́ sàn díẹ̀. Àwa lè sọ pé erí òun náà ni orí. Wo tó wà ńbẹ̀ òun ni awo, ìyẹn ni pé erí awo yà, orí awo yà. Orí tí wọ́n tọ́ka sí nínú ìpèdè yìí ni ẹnì kọ̀ọ̀kan, pé orí kọ̀ọ̀kan. Tí èèyàn mẹ́wàá bá dúró, orí mẹ́wàá nìyẹn. Tí wọ́n bá wá ní orí awo, ìyẹn ni pé ẹnìkan tó jẹ́ awo. Orí awo mẹ́wàá, ìyẹn ni pé èèyàn mẹ́wàá tó jẹ́ awo. Ìpèdè yìí, eríwo yà, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, a rí i pé wọ́n fi ń pe àwọn èèyàn ni, pé ẹ yà wá. Ó dàbí ìgbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ètò tí a pè èèyàn, eríwo yà, ìyẹn ni pé ẹ̀yin awo ẹ máa bọ̀ ní ẹyọ kọ̀ọ̀kan, ẹ máa yà wá. Ẹ yà wá, ẹ wá gbọ́ ohun tá a fẹ́ sọ. Ẹ yà wá ká wá júbà Olódùmarè. Ẹ yà wá ká wá bọ òrìṣà. Ẹ yà wá ká wá gbóhùn Ifá. Wọ́n bá ní eríwo yà. A sì mọ̀ pé ẹni tó bá ti yà tó ti dé, ó gbọ́dọ̀ farabalẹ̀, kó dákẹ́ láti gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ tàbí láti farabalẹ̀ fún ètò tí wọ́n fẹ́ ṣe. Òun ló fà á lóde òní tí àwọn èèyàn fi máa ń sọ pé ènìyàn tó ní kéríwo ó yà ló ní ká sinmi, tàbí ènìyàn tó ní kéríwo ó yà ló ní ká dákẹ́ ariwo. Ìyẹn ni pé ẹni tó bá ti ní eríwo yà, ó fẹ́ kí a wà ní ìdákẹ́jẹ́jẹ́, ká wà ní parọ́rọ́, ká fi gbọ́ ohun tó fẹ́ sọ tàbí ká fi rí ohun tó fẹ́ ṣe. Tí a bá ti wá gbọ́ ìpèdè yìí, eríwo yà, ohun tó máa ń tẹ̀lé ìwúre ni. Àyàgbó, àyàtọ̀, eríwo ọ̀sìn pé. Àkọ́kọ́, àyàgbó ni pé ẹni tó bá yà, ìyẹn awo tó bá wá, tó wá gbọ́ ohun tá a fẹ́ sọ, awo tó wá, tó wá wo ohun tá a fẹ́ ṣe, awo tó wá, bóyá tó wá sí ìpàdé tá a pè, awo tó wá, tó wà níkàlẹ̀ fún ohun Ifá tá a fẹ́ gbọ́, awo tó wá, tó wà níkàlẹ̀ fún òrìṣà tá a fẹ́ bọ, yóò gbó, ìyẹn ni àyàgbó. Àyàtọ̀, ẹni tó, ìyẹn ẹ̀ta àkọ́kọ́, ẹni tó bá wá ta ni yóò gbó ni pé yóò pẹ́ láyé, yóò jogbó, yóò fọwọ́ páwú, yóò fèrègì jobi. Àwa tó ní àyàtọ̀, ìyẹn ni pé ẹni tó bá yà tó wá yóò tọ́ nílé ayé. Kéèyàn tọ́ ni pé nǹkan rẹ̀ yóò mọ̀ dáa, nǹkan rẹ̀ yóò mọ̀ gún rere. Wípé àwọn tí wọ́n bá ti yà, tí wọ́n bá ti wá o, nǹkan wọn yóò gún rere o, ọ̀rọ̀ wọn yóò mọ̀ rí bí wọ́n ṣe ń fẹ́, wọn ó tọ́ nílé ayé. Ìyẹn ni àyàtọ̀, ẹni tó bá yà yóò tọ́. Eríwo ọ̀sìn pé ni pé àwa eríwo, àwa orí awo tá a jẹ́ ọ̀sìn, a ti wà níkàlẹ̀ o, a ti péjọ o. Ọ̀sìn ni ọba, ọba là ń pè ní ọ̀sìn, olú ni ọ̀sìn, pé ẹni tó jó lórí àwọn èèyàn pàtàkì nínú ìlú, àwọn ẹni àyẹ́sí, ẹni àpọ́nlé, ẹni ìkàkún, olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, àwọn tí ó jẹ́ aláṣẹ tí wọ́n ń ṣèjọba, àwọn là ń pè ní ọ̀sìn. Ẹ pé nínú àwùjọ wa, àwọn awo ni ọ̀sìn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, torí pé àwọn náà ni ẹni tí àkóso inú àwùjọ tó wà lọ́wọ́ wọn. Tá bá ti wá ní eríwo ọ̀sìn pé, ìyẹn ni pé àwa awo tí a jẹ́ ẹni àpọ́nlé, a ti wà níkàlẹ̀, a ti péjọ láti gbọ́ ohun tí ẹ fẹ́ sọ. Ìyẹn ni pé àwa awo tá a jẹ́ èèyàn pàtàkì, àwa awo tá a jẹ́ ọba,
àwa awo tá a jẹ́ olú, àwa awo tá a jẹ́ ọlọ́lá ọlọ́rọ̀, àwa awo tá a di àṣẹ ìlú mú, a ti péjọ o láti gbọ́ ohun tẹ́ ẹ fẹ́ sọ, a ti péjọ láti wo ohun tẹ́ ẹ fẹ́ ṣe, a ti péjọ fún òrìṣà tá a fẹ́ bọ, a ti péjọ láti gbọ́ ohùn Ifá tí í ṣe ohùn Olódùmarè. Ìyẹn ni ìtumọ̀ eríwo ọ̀sìn pé. Ìkíni yìí òun àbí ìpèdè yìí eríwo yà, ìdáhùn ẹ̀ àti gbọ́ ìtumọ̀ rẹ̀, ìdáhùn rẹ̀ tó sì jẹ́ àyàgbó àyàtọ̀ eríwo ọ̀sìn pé àti gbọ́ ìtumọ̀ rẹ̀. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.